taleni to le mo pon iya na mo ko wa wi taleni to le mo pon iya na mo ko wa wi oro iya lara omo ise kekere iya nko pa to po igbesi aye omo iya nko pa to po igbesi aye omo Oloyun mi fo su mesan O fun mi loyan fodu meji mo wa ni ki lo se Oloyun mi fo su mesan O fun mi loyan fodu meji mo wa ni ki lo se Bi gbogbo ile ba nsun iya o gbodo sun afi ti mo ba sun Gbogbo ile ba sun, iya o gbodo sun. Afi ti mo ba sun. Abi amọ lọjọ iṣoro yi, amọ gbóṣù bá fún ẹ. Igun máa pàyà mi léwe kí n ṣe fún màmá mi jẹ. Abi amọ lọjọ iṣoro yi, amọ gbóṣù bá fún ẹ. Igun máa pàyà mi léwe kí n ṣe fún màmá mi jẹ. Ìyá ń kọ́pa tó ń pa ọ́ ní gbèsè ayé ọmọ. Ìyá ń kọ́pa tó ń pa ọ́ ní gbèsè ayé ọmọ. Ìyá máa kọ́pa tó ń pa ọ́ ní gbèsè ayé ọmọ. Ìyá ń kọ́pa tó ń pa ọ́ ní gbèsè ayé ọmọ. Ìyá ni ìyá mi, mi ò fi yá ṣeré. Ẹni tó bá ní màmá o, kó tọ́jú ìyá ẹ o. Wọ́n ṣe bí ìyá o kò lè jọyà rárá. Mo fẹ́ ṣe bí bàbá o wọ́n ń parọ́ tán ẹni. Bọ̀wọ̀ fún bàbá pẹ̀lú màmá. Ẹlẹ́ni tó jù ẹ lọ. Ìyá ẹ lọmọdé fi ń tàgbà o. Òun a bá ṣe sílẹ̀ ṣòun làbọ̀ wá bá. Èyí a ṣe lé ní ṣòun nìtàn la. Bọ̀wọ̀ fún bàbá o. Bọ̀wọ̀ fún bàbá pẹ̀lú màmá. Ẹlẹ́ni tó ẹ lọ ẹ lọmọdé mi tàgbà o tàgbà o bá ṣe sílẹ̀ ṣòun àbọ̀ wá bá àbọ̀ wá bá èyí á ṣe lé ní ṣòun nìtàn la nìtàn la. Ẹni tó bá mọ̀ mí bá ń gbóhùn mi tó ń gbàjó. Àwọn tí ó mọ̀ mí káwọn kan dìde kán bá mi jó. Ẹni tó bá mọ̀ mí bá ń gbóhùn mi tó ń gbàjó sẹ́. Àwọn tí ó mọ̀ mí káwọn kan dìde kán bá mi jó. Àwọn tí ó bá mọ̀ mí tó bá ti kún jó mi tó bá ti bá mi jù yìí sí. Ẹ̀yin òyìnbó ẹ̀yin náà ẹ má sùn lọ. Ẹ má sùn lọ. Ẹ fẹ́ níhùn kẹ̀kẹ́ yìí jó àdìsá. Láti jù lẹ́sà fáwọn tó lè bẹ̀rẹ̀ jó. Bẹ̀rẹ̀ jó. Láti jù lẹ́sà fáwọn tó lè bẹ̀rẹ̀ jó. Láti jù lẹ́sà fáwọn tó lè bẹ̀rẹ̀ jó. Akọ iṣẹ́ ló ń ṣe, akọ iṣẹ́ ló ń ṣe. Akọ iṣẹ́ ló ń ṣe, akọ iṣẹ́. Ọkùnrin tó sun rárá fọkùnrin, akọ iṣẹ́ ló ń ṣe. Akọ iṣẹ́ ló ń ṣe, akọ iṣẹ́ ló ń ṣe. Akọ iṣẹ́ ló ń ṣe, akọ iṣẹ́. Ọkùnrin tó sun rárá fọkùnrin, akọ iṣẹ́ ló ń ṣe. Ẹ̀yin tẹ́ ń ná wa lówó, iṣẹ́ ńlá lẹ ṣe kẹ́ ẹ tó rówó tẹ́nu. Àá ṣe ń gbàdúrà àbùdí ní tọlókùn àbùdí ní tọlọ́sà. Àtòjò àtẹ̀rùn ilé alákàn kì ń gbẹ àpò ihò ní gbẹ. Akọ iṣẹ́ ló ń ṣe, akọ iṣẹ́ ló ń ṣe. Akọ iṣẹ́ ló ń ṣe, akọ iṣẹ́ ló ń ṣe. Ọkùnrin tó sun rárá fọkùnrin, akọ iṣẹ́ ló ń ṣe. Ló ń ṣe. Ẹni tó sọ lẹ́nu iṣẹ́ lóhun ló sọ àpòyàpọ̀. Mi ò lè fọwọ́ òsìjú wele dáàdì mi. Kò sí ọdún tí mo lè lò nílò lóyìnbó. Nàìjíríà ṣá ni èmi ti wá o. Ìdàgbé tí ìbí ni kò ṣe parọ́. Ààlẹ́ ni tó sọ lẹ́nu iṣẹ́. Lóhun ló sọ àpòyàpọ̀. Mi ò lè fọwọ́ òsìjú wele dáàdì mi. Kò sí ọdún tí mo lè lò nílò lóyìnbó. Nàìjíríà ṣá ni èmi ti wá. Ìgbàgbé tí ìbí ni kò ṣe parọ́. Láre iwájú Jamani, àwọn tí màá gbógbó mi. Èèyàn tí màá tó Yẹmi senior boys.
family too. You see yami yami, your mother got yami. Nigeria sha, Nigeria sha, ni ni tiwa. Gbogbo eyin gba omo ba omo te ma ngo geraye te ba lo si party te ma sora fa won obirin seyin ore mi kan lo gboge lale ana mo se gboge dele lo fun lowo se o mo je won mu te kan bere ti bi bi akorin lo mura bi o irin gbogbo eyin gba omo ba omo te ma ngo geraye te ba lo si party e ma sora fa won obirin seyin ore mi kan lo gboge lale ana bo se gboge dele lo fun lowo se o mo je won mu je kan bere ti bi bi asakunrin lo mura bi obirin bawon obirin ba ma wi wa so pe ko so ko didi mo o bawon okunrin ba ma wi wa so pe ko sa iya arin jina lera buke okere obirin gidi n bẹ nibi to wa ọkọ gidi n bẹ fobirin to ni suuru o eyi to ni tẹriba to ni wa tutu aya gidi ni mo sunmọ lagbeke aya takim alaṣẹ majesty ẹkẹrin babalaje labẹ òkúta aya gidi let me stress fọlá aya ọmọ akin alaṣẹ surprise fm aya gidi ni kúbura dídá aya kilo eba mi akorede aya gidi ni atoke wa si latuwo moda wa si yu modo ni kudu si o moda ibrahim moda to iba o aya gidi lade peju aduni moda suli ya tu omo mi ajoke aya gidi ni titi mojo ni peresi aya gidi la mo pesa ki na tuwo ayọlá mi lẹ́kan tí ń jẹ́ mò sí ìwò yẹyẹ bá ń kẹ́ ayáde tòrò ayagidi ayagidi búkì àdàbọ̀ ayaga ni ìlú ayagidi ra mọ́ta láàyè o ayọlá rí bí gbé sọ fún àdóyè bàbá bá mi ṣe o bàbá ṣe yọrí o kójú má ti ní ọlọ́run bàbá bá mi ṣe bàbá bá wá ṣe o bàbá ṣe yọrí o kójú má ti wá ọlọ́run bàbá bá wá ṣe ojú òní ti ẹdúgbẹ́ mi àdúgbẹ́ àdé àbúrò lẹ́ni tẹ́sí mi àyà tádé gòkè mi tọ́jú tọ́pẹ́ àga sí mi yẹtúndé ayélujáfẹ́ àfọlábí àjọ kẹfà búwẹ́ sá mi àyà délédélé tádé kẹ́mi jọ ń sin mi bọ́lá susan mi alájà táwọ̀ júdà mi àdéhùn sí mi. Olójú wo ni ti yẹ o. Bàbá bá wa ṣe o, bàbá ṣe yọrí o, bójú má ti wá ọlọ́run bàbá bá wa ṣe. Ẹgbẹ́ Trendy mú mi o, ó wù mí. Trendy Kaffi mú mi o, ó wù mí. Trendy Nọfisa mú mi o, Trendy Sera mú mi o, Trendy Bisi mú mi o, Trendy Sẹ̀náyà mú mi o, Trendy Bimbọ́lá mú mi o, Trendy Tóyẹ mú mi o, Trendy Modúpẹ́ mú mi o, ṣé kí n ṣe lù fún wọn? Ó wù mí. Kọ́lá ẹlẹ́jà ò ní mo sì láyé láyé o. Kọ́lá ẹlẹ́jà, kọ́lá ẹlẹ́jà ò ní mo sì láyé láyé o. Bọ̀tá pẹ̀ta lé lẹ́gbẹ̀rún mẹ́fà. Wàá bò ní ọ̀tá o. Kọ́lá ẹlẹ́jà, kọ́lá ẹlẹ́jà ò ní mo sì láyé láyé. Aláṣẹ Genesis International ọmọ ti ya rere lókè ìbàdàn nílé olùyọ̀lé ló kọ́lé ajé sí àwọ̀ táyé lólùmí fàṣínà mi àwọ̀ ṣèkì àlìsí mi o àwọ̀ yusuf skinju body àwọ̀ talent property ọkọ̀ táyé lólùmí yóntalé òǹralé ìyẹn nínú london pẹ̀lú nàìjíríà o. Ẹ̀wọ̀ obìnrin tó bólórin tó ń rojọ́ ọ̀pọ̀ ọkọ̀ òun sílé. Níbo ló fẹ́ kó sùn tí ó bá a sùn ta? Iṣẹ́ ajé ló sọ mọ́nu bí òpó. Ṣé torí fi rán wa sóhun làwa ń ṣe? Òrá dájọ́ nílẹ̀ kó tó lọ fún olórin. Ebel Ajẹ́wọlé, Bọ́lá Bọ́lítì,
onile yami yami emoji director owo oko lohun kemi ori yo mi mi blomster se tori fi ran wa so hun la wa se tori fi ran wa so hun la wa se Kole api fe awo sile Awa ko Awa ko Awa ko Oshwa ina ko mori li jadupe Awa ko muwa sili wo Mokin lo ko so jadupe Awa ko ishe ori na wa Tera mo a ko ni wa ili jadupe Awa ko ni fashe ko Ala bi mi mo bi yo Awa ko ishe ori na wa Awa ko ni se mi ni jadupe Talenta producer mi dada mo si sayi di te adupe Engineer haja gbe mi sa je adupe Lo fada promotion mi mo gaji si aka mi Nipe bi ande je adupe Dansa production je adupe Top lo take entertainment mi Billy Hinky u mi Malio production je adupe Bola ara ni ilu lona o Ekuru promotion o Baba omo ni ilu lona e je adupe o Best of my